Fídíò wà nílẹ̀ tí máa play fún yín. Ẹ wò ẹ káàbọ̀ sórí ìkànnì wa ẹ̀yin lólùfẹ́ wa. Ṣé dáadáa la bá yín? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ẹlẹ́nu òrófó ni wá yín kí n ta wẹ́dẹ̀ máa ṣòwò fó lé lórí. A máa ti ṣèwádìí lóní kúlẹ̀kúlẹ̀ kó tó di pa àmúwá sórí ìkànnì fún yín láti gbọ́ Portable rèé Portable ọmọ Lálọ́mí Zazu zẹ̀. Ó má tuntun jáde tán Portable tún pẹ́ẹ́pẹ́ ẹ̀rọ Portable sọ nípa ẹni tó fẹ́ fi abẹ́ gba Lamborghini àtẹnìkan tó sọ pé Portable kò náwó Portable tún gbogbo pẹ́ẹ́pẹ́ ọ̀rọ̀ ní ipa ọ̀rọ̀ tí ẹni yìí sọ. Ẹ̀yin tèmi fídíò wọn àlẹ́ tá máa play fún gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé tá ò bá ti rí àwa kì í sọ. Bá a subscribe kó like kó comment kó share tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ rèé èyí tó ń darapọ̀ mọ́ wa lórí kan yìí. Fídíò náà rèé ẹ̀yin tèmi ó yẹ gbọ́. Ẹ̀yin fáǹsì mi happy new month ṣé ń gbọ́ happy Ramadan oṣù Ramadan la wà yìí oṣù àdúrà tọrọ fún nǹkan tó fẹ́ Ọlọ́run mo fẹ́ pẹ́ láyé mo ní ìdí owó mo ní ìdí ògo God bless my hustle bó tiẹ̀ jọ́ mo ewúrẹ́ kan ó lọ kọrin ó ní money no fit Zazu ògo fit mi ṣé wọ́n ló ń bá mi make owó mi ní wọ́n ló ń bá mi dúró àwọn ìyàwó mi ó ní money no fit mi bókè money no fit me but as I be make money you are a fool a big fool yes I'm a big man a rich man you are a big fool shebi na kabadi dey kabadi you no fit sing again you no fit sing it again òun ló ṣe lọ ń taṣọ ó mọ taṣọ rẹ lọ wèrè aláṣọ làwa àwa ń fowó raṣọ ni àwa náà ń ṣe aṣọ àmì fashion designer àwa ò taṣọ àwa ń fowó ṣe aṣọ à ń fúnyàn láṣọ ni ènìyàn láṣọ ènìyàn. Bọ̀bọ̀ calm down ṣé o mọ̀ pé bó ṣe ń jọ́ sí nìyẹn tó lọ kọ́ọ̀lù olóyè burúkú devil call ojú ti lọ kọrin pé money no fit Zazu tábà ní kó mú ẹ àwọn òjà mọ́ bò àmọ́ ní kíjọba mú ẹ wò àmọ́ ní kó láì mọ́lẹ̀ wá ṣé o rántí ẹ ọmọ yẹ tó parọ́ mọ́ tó náà ló pẹ́ nìkan ẹnìkan ló pẹ́ nìkan ṣe é rí o gbogbo ìpèjẹ iṣẹ́ wọ́n ti padà dájọ́ náà nìkan kọ́ ló pẹ́ nìkan àwọn fake friends ẹ̀yin lẹ́tì lọ báwọn tó pa orí yín burú olóyè burú ṣan gbogbo àwọn ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ kòrónì kan mọ́ lọ ń taṣọ ṣé money no fit Zazu glory fit me money fit me ṣé na you dey help me make the money did you feed me before have you ever feed me before have you ever praised money inside my house before aṣọ tó ń tà ṣé mo ti wọṣọ ẹ̀rí ṣọ́fẹ̀ ni mo wọ̀ high fashion ó gbé wá ó tẹ́wó mọ́ ìyẹn ramọjágó ọ̀rẹ́ yín high fashion ó jalè ọ̀rẹ́ ẹ̀ ó lọ ń taṣọ ọ̀rẹ́ ẹ̀ taṣọ ò taṣọ ọ̀rẹ́ ẹ̀ kan ó ti lọ pa ẹ̀yin wá ló. ẹ̀yin fáǹsì mi ó rángì náà your papa inside your history your story your papa no buy car for your mama you can't grow up nítorí ó fẹ́ fi pátá gba Lambo wọ́n use pátá kọ̀lẹ́ Lambo ọmọ oróyà fún ní Lamba jọ ọpẹ́lọpẹ́ pátá ẹnu òbò kì í bò now káà wá fún ẹ ní Lambo kó wá gbé jápa tẹlómiì bá ya pátá ẹ ń kọ́ tóní kó lọ ta Lambo ńkọ́ ṣó ti ṣẹ́ǹjì orúkọ bàbá rẹ sórúkọ wa ni kí n fún ẹ Lambo kó lọ tà ó ga ta ló lè ṣiṣẹ́ kó fi ẹ̀yìn ọwọ́ yìí dànù ó máa dìdí náà mọ̀ jẹ̀sẹ̀ Lambo ìyẹn Lambo ó ní ìdí Lambo jẹ́ kára Guinea let's buy Guinea for you kó pété lọ́kọ́ bẹ́ẹ̀ ràn ọ̀ Guinea ó ní ìdí Lambo òbò ẹnu òbò kì í bò ọpẹ́lọpẹ́ pátá you no need Lambo but you need Guinea aṣọ ló ń bọ́ àṣírí ara ó ní ìdí Guinea wọ́n rán Guinea fún ẹ we can fly you to Guinea ẹ lè tún lè fly ẹ lọ Guinea but Lambo yẹn o Lamba ni Lambo yẹn o Lamba ni torọ́jọ́ ọ̀la ni Lambo Lambo owó tàbíra Lambo owó tó máa fi ń kọ́lé mẹ́ta ni now àwa fóbò kan kàkà kí n fún òbò ní Lambo mo máa fún Lamba mo máa dúró after tí mo dúró tán mo tún máa fún Lamba lọ kàkà kó bò gba Lambo Lamba ló máa gbà lọ ó ti yẹ ọpẹ́lọpẹ́ pátá onu òbò kì í bo òbò fẹ́ gba Lambo. ó rángì náà ṣé money no fit me where you go where I never go I don go London I don go America you say money no fit me I go Canada money no fit me I've been in Russia money no fit me I dey use Benz
I buy Benz, they give me Benz. Then our body they fake you. You use my Wabi. You am I your mate? Tabata, you go mate, Yarawa. Shawa, Shema, Jagbe. No, in real lifestyle, I'm not your mate. In normal music style, in lifestyle music, I'm not your mate, mo. Mo buy him, I'm doing you. No, in age. I'm not your mate. Let's talk about this lifestyle. Real lifestyle, not fake. So yeah, boo, ni ṣé o lè gbé gẹ̀ẹ́sì ni. Tabata, ọ̀dọ́ pé kí n má jámọ̀, ṣé o wá ní bọ́kọ́ ọmọ tí ó tò mí wá máa tọwọ́ bá mi lójú. Kọ́ máa rẹ́ mi fi. Oni money no fit me. Ṣé odó bọ́tò mi ni? Òbò wo lo skóòpù tí ó ní gbà fún mi? Ọmọ wo lo fẹ́ tí mi lè fẹ́? Ilé wo lo gbé tí mi ń gbé? Where have you been that I have not been to? Who do you know that I have not know? Má bínú English yẹn. Nígbó ní money no fit me. Ẹ jọ̀ọ́ o, táwa ni kí money fit? I'm making money. You make money, I make money. You drop music, I drop it. Eat music. Ilé máa sọ̀rọ̀. Music, eat music. Tó bá ń sọ good music. Wá gbà lọ́wọ́ tiwa. Mo ṣe ìjà ìkọ́ ẹ mọ́. You go sing. You get man go sing. Say money no fit Zazu. Ìwọ. Báwo rí? Mo ń dẹ́ ni o. O máa kó sọ́wọ́. Mo ò bẹ́ anybody já o. Owó mò ń wá. A tún máa fi ń pa owó. Now don't worry. Have you sing your Pashilashibo? Don't worry. You see me. I'm not your Igbo, don't worry. Oh, that your body, they fake you. You can't look like Igbo. Go back, Jeffo! No, Ogun Amue. Ogun Amue. No, you say money no fit Zazu, Ogun Amue. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti rí fídíò èyí tí mo play tán fún yín. Ẹ wò ẹ káwó pinnu ní comment section. Ẹ tèmi tálẹ̀ rò pé Portable bá wí nínú gbogbo fídíò yìí tí mo play tán fún yín sìn ẹni tó fẹ́ fi abẹ́gbàbẹ́ tó fẹ́ fi abẹ́gbà Lamborghini àtẹnìkan tó sọ pé Portable bá kan gbogbo kan tí Portable sọ yẹn. Kí lẹ́yìn náà rí ẹ wò gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé àwò ní tako ẹnikẹ́ni lórí ìkànnì wa. Bá a subscribe kó like kó comment kó share wà lè máa jẹ wọ́n àǹfààní content yìí nígbàkúgbà lóòrèkóòrè tá a bá fi léta wà lè máa fi ṣe ọgbọ́n ìmọ̀ àti òye. Ẹ wò ọ̀pọ̀ àpọ̀lọ̀ kọlu ọkọ̀ ṣe é pé jù ó dàbọ̀.